mo fi towo towo ki kaabo sori eto labe orun strange but true. Itape irope adupa lu eledua eyin o sejo emi na o si sejo o wa ja si wipe atemi ateyin ati gbogbo apata awa jo da ikuye megbera nanu odo ni pe ki re ki lori eto nla gbangbala sate itoni o ka soso araba ti eledumare ni ko ma mi gbogbo ilu ti labi orun nu strange but true eku amojuba segun adisa ota ibayo mi oluwa o je adigun eru olodumare o pele fun adani waye to tun fun ani anfani mi yi eje sa e gbo pe mi ohun imu adehun ati pile se ki mu se segun adisa mo yi ka otun mo mo yi to si mo ba buru ba ipa igbo omo fun eledumare ohun enikan osu ti taye tonu dumo pe bo to segun adisa ati ti ba feledua ati pa igbo omo ta tu pere pere ele loku e da do way ba atauto iyo na ni se lai du pelu fun eledumare tan tun gbogbo ti se tewo gba mama fi o so ya ki yin pe aku amojuba baba agba lori eto agba lagba lori agba eto baba awon eto fun tagba tewe todo nibi ta ti jo nbu omi ogbon mu ta ti mari eledumare siwaju ati siwaju si ta ti jo nfi isele tarawa gagagaga ninu iran ti awa ti igbeyin aye de bayi kora wa leko kora wa logbon so gbogbo ta ba so fun lori eto ipata en na ti mo pe be lo ti sele ide ba so po ti sele en na ele lo be e ri pe be na lo ti sele awọn to ba sele si awọn gangan na ni an fi han yin ohun ti eto fi je gbangbala sata to fi je olubori pelu atileyin eledumare fun gbogbo awọn eto yoku nu ope ni fun oluwa to e je agbina ya taratara lori irin ajo tito ni be ba n pe ni pe awon iko mi pe kini kan ma n sele nbi kan e ma bo he he a
aja re ni o aja oke ni o igbado ko je o ero wa ja o e ni wi pe bo be ba pe nle opo aje na ni da sasa ni ti e fe pe wa si ta ti riri ma si ma wi ni opopolopo du seyin bi pe abaye ta wa iko ko so tutu kaka mo labe orun kaka jo ikeko abi e kogbon ni nlo mu ko je wi pe eto labe orun strength but true yi be pe ni waasi be ni o ko re nu be pe ni iwaasu nla be ni be pe ni agba mi ogbon agba mi oye be na ni eledumare se o kan fi mi se atokun re lasa lasa ni imi eyan ti o to eni ti o ye kini qualification mi lati nu ero fo wa sugbon owu na ni o lati da mi po ma awon ma alade se eni ti o ba wo eledumare na o na ni ma yan sipo mo ti ma fi da loju gbogbo gba wi pe emi o ni ya deun lai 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 fa bada ewu ko ni mo fi se eto yi ki si se awu ko se enikeni bi ti wu ko mo imi si adani waye ni to iyan ajo eti ajo rin yi pete na ni aki bi aba passion loko niyawo emi ti bora papa julo en te ba te se sigbe yawo e ri wi pe opo nti image mo fi so fun ni josi wi pe bo bi oba ti lo le oko o se se wa lenu bi gba te wa ni te fe wo ko ofurufu to ti sawo to ti de airport to wa wa ni boarding room ni bi to ti gba po sinu plane o sugba ti o ti wo no plane de bi pe plane o fo be ni odo lobin ti o ba ti loko be lo se ri ke wo nu aye be na ni odo lokunrin ti o ba ti ni ayale be lo ti se ri e ri wi pe igbe yen ba wonu plane tan to sare waju pa to po ke fe he to ene ba mana villa yo ma yan ene ba ma sam yo ma kasinu yo wa di pe baba eledumare owo re la fi emi wa le o jagunle ayo ti ma wa loka gbogbo eyan be gele ni agbe ami aye iseri ha ey emi o si nbe yin o si nbe ni ojo ti kola ati fun mi ti won pade ara won sugba gege bi okunrin emi na mo wahala ti awo okunrin ma se lati yi okan awon obere si odo wa mo ba nto ti won nu wo abi agba wa bura gbe we o je ori te toju obere ni te date ri te n pe date ni si te meet ri gba mi role sunday gba mi role saturday ya pade nbi bayi ebi kini o ti ma dile dile ebi keji o ti ma dile dile awon ajise ayoso kekeke abi ko to wa do ha igba ni ati e ma ja si wipe ti jo rin ajo bi odun ko odun meji ijakule o ba de o le jo okun ni o ja be kule o le jo be ni o ja okun kule ha igbo na ni o wa
eni ati baba na bo mo npa igiri obin je mi na kule ri obin je mi na kule ri to je pe laarin osu meta merin marun befa mo get ara mi tori obirin ti mo wu yi emi o ke fi opin kankan pelu re ni bi ti wu ko mo ṣugbọn nigba ti ijakule o de oyun gamboro ni mo ri nikun re popo yirin jona popo yirin okoko staff mi fun opolopo osu njo wa pade bayi irona lati pade moto temi yo no ngba na ni mo lo ra eya ara re si mo an pada lo di oko ba ro to ni nbo lo kan ni garage oko lu won e ma je so lu won otutu mu mi o yi bo mi lagbaja ko yi ni oyun na re nku re yi ha be ti se ri nu bo ti wole dumare ni sola o se ni keni ti ki ri ijakule lona ka abi omi ṣugba se ri akojopo ijakule kini ijakule keji ijakule keta ki se lori afere ni afere ni kan o lori eko lori gbogbo nkan pata ìdákulẹ̀ tẹ bá kó papọ̀ ni ma wà di àṣeyọrí ni ma wà di àṣeyege ni wà di àmúyangà nítorí náà ìwọ ọ̀dọ́ mi lọ́kùnrin lóbìnrin tàjọ wètò yìí má torí ìdákulẹ̀ kékeré dẹ́yìn o mọ̀ wípé ọjọ́ ayọ̀ rẹ ó wà níwájú. Ìbáṣe wípé kọ́ láti já fún mi kulẹ̀ ni bọ́yá di mọ́ ọmọ wíì táàmù yìí ìbáṣe pé fún mi lọ́jà kọ́lákulẹ̀ ni bọ́yẹ́lẹ̀ ìbá ti ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n rìn ohun gbogbo rí bí wọ́n ti ṣe fẹ́ wọ́n dọkọ wọ́n dìyàwó wọ́n kara wọn ó sì doyún tó ṣé ẹ mọ̀ pé bí tó bá dùn tó dáa ibẹ̀ lára bí máa fẹ́ dúró sí èṣù ni mo wíhùn sàtáàlì ẹni ẹ̀kọ́ kọlọmọjọ ráyè inú ayé wa ó wáyé àwọn ọkùnrin àtòbìnrin wọn méjèèjì yìí ó kọlù wọn lọ́tọ̀nà tó lágbára ó sì kọlù wọn gidigidi lọ́nà tó fẹ́ mọ́ ní àtúnṣe àbí ká tẹ̀lé pé kò látúnṣe kankan mọ́ bí ti hù kọ́ ọmọ ni ẹjẹ́ arìnrìn àjò ọba ni lọ́kàn jẹ́ gidigidi. Emi ni Sunday Gbiri. Sunday Gbiri. Gbiri. Ejo kilo gbe mi de labẹ ọrun sa. Ọkọ mọ mi. Okay. Lo gbe mi de abẹ ọrun. Kilo ṣẹlẹ sin. O lu ọmọ mi pa ni. Kini o fa? Tobi di lulu pa. Wọn tẹ sẹri tó bá ti rí kí náà ti ń pè tó bá ti rí kọ́ọ̀lù kan ní ara orí fóònù ada kò sọ pé ọkùnrin kan ló pé ẹnìkan ló pé ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló máa pè ó dẹ̀ lè jẹ́ ọba kan ẹ̀ inú kó gba fóònù yẹn kó gbé lọ kó mú fóònù yẹn kó ba sin ẹ̀ jẹ́. Láti bẹ̀ lọ wàhálà sá máa ṣẹlẹ̀ ṣá. Láti bẹ̀ ṣá wàhálà máa ṣẹlẹ̀. So tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ á bẹ̀rẹ̀ sí nínú ọmọ yẹn wọn ọ̀dẹ̀ ń sọ fún mi pé ó ń lu ọmọ yẹn tàbí tó ti sọ fún mi ni màá ti gbọ́ ọmọ mi kúrò lọ́dọ̀ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ìjọ Friday lèmi gbọ́ ọ̀rọ̀ yẹn tí ó ṣẹlẹ̀ tí wọ́n pè mí tán ṣàlàyé fún mi torí ọmọ yẹn nígbà tó ti fẹ́ kọ́lá tí wọ́n ti ṣe ìyàwó fún wọn láti ríra last yàtọ̀ sí nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kan tún sí kìṣà tó wá sí ṣáìdì ọ̀dọ̀ wọn tá a wá wo ọmọ yẹn la tún ríra so since tán tẹ̀ ti pa kúrò ní ayọ̀ ọ̀bọ tán ń gbé tán ti páàkì lọ sí badagry èmi pẹ̀lú ẹ̀ ti lucy contact àríra mọ́ so ìgbà tán wá pè mí jọ friday on the 8th ipe fún láyọ̀ kú mo wá rush lọ sí ọ̀dọ̀ wọn ìgbà tí mo dé ọ̀dọ̀ wọn mo dẹ̀ béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀ so wọ́n wá ṣe àlàyé fún mi pé ní ọjọ́ sunday
ni awon na gbo yi pe ohun ati ngba ti won wa so fun won ni jo Wednesday pe omo yen ku ni won sa wa nse alaye bi oro se sele ba o ne se je si awon dari to wa loju awon ma ran egbon mi ni won ngba ti won ko awon alaye to nse te pada lo sibi ti won gbe oku la awon nkan wo le ri to je nkan to ya lenu ngba ti won se ton salaye fun mi pe omo yen ti ku pe badagri no wa so ma ni to ba ti di Friday njo Friday yen laaro la rira ton so fun mi mo ni kon je kin lo bi ise kin pada pe tin ba pada de ni bi ise awa lo so mo kuro ni bi ise ni nkan bi 11 awa gbera lo si badagri ni ohun ngba ta de police station ti won lock e si mo lo ba ninu cell mo kan bi lowo e mo ni so mo mi oni rara o lo mo mo mi so mo kuro awa lo si mortuary mo wa lo wo oku yen ni mortuary so mo sha ri ni waju ori e pe o be so ngba ti mo wa pada de mo wa lo ba ninu se pe kola ki lo fi ge ori fun layo o wa se pe ese lo n fi du ni ori so mo de so fun pe iyen o n soju ese pe o ni nkan ti ofori e gba pe ati papa pe oyun wa nu omo ti o na pa yi oyun 6 months lo wa nu e so o sha se ko deny pe ohun o na so after ni awon olopa sawa so pe iwe kan wa ti won ma fi se postmortem ton ma fi se corona form this and that sha okay nje oyun to anu omobirin se akoni ni abi o ti nu tele fun omokunrin dada ki se akoni oyun keta lo wa nu e oyun keta ben omo meji ti wa letele omo meji ti wa letele sugbon second born me ti sala isi first one lo wa nlesin strange but true ke ma wo ma dari un o igba baba mi kutan
ni e ba gbogun dide ipe rara awon ota ile fun mi mo to ti bo soju titi ti an ti express koja be e ma se bayi ah e se ma se bayi ara o wa gbo re pada ni o ah omo ti to bi odun melo mo wa lo ba en tojo re baba mi yi ise furniture ni se ni le ibadan olohun si fun se gidigidigidi gan tin ba da ko adugo to wa ngba na a to ba je agbalagba die na won ranti re mo wa lo ba esa yo wa se ni bayi ah o lori benu o mo ni e ma se bayi baba mi a le wa laye ke se yi fun mi olohun o kan wo ah oda ko buru o owo re ni o sa gba pada dada lo mu receipt wa ko wa gbowo re emi wa pada lo sibe mo soro ijakule fun yin ni o emi wa pada lo sibe mo wa fi mu file mo ri wi pe ile ti mo ra ni ti mo ra mejeji ni gbogbo eku si 11,000 won wa re ni ti o ra ni 70,000 ni atori e yoju temi se gbe kan si o mo si lo si odo won won si dawo mi pada fun mi ṣugbọn mo wa fi otele wi pe nijo na gangan rode ojo na o so fun wi pe to boluwa tin be ti emi re si wa o owo ti mo gba yi emi o ni fi se nkan kan o mi no fi se itori anu mi tori gba na mo sese bere ise ni radio nigeria badan gba na ile iwe mo gba ngba morale baba mi lo sadaji owo gba na eyin re mi re itara mi mo nto fun yi o ke le mo ko se ti ori japule ri ni o mo wa fi ese rin lati adugo na ha bo mo ti ni da pa adugo yo mo wa fi ese rin lati adugo na si de radio nigeria gbogbo ẹni tí ma ti wá rí tí ń tọrọ owó mo wà ń pín owó ìfún wọn mo sì rí pé kọ́bọ̀ nínú owó tí wọ́n dá padà fún mi kò bá mi wọ inú rédíò nàìjíríà torí ṣe alẹ́ mo wà ń jọ́nà ó jẹ́ kí n zoom ní 6 p.m. nírọ̀lẹ́ owó ọ̀bà mi débẹ̀ n ò sì fira kódà mo wọkọ̀ lára rẹ̀ tó bẹ́yìn ò ṣe lọ́nu ṣùgbọ́n mo fà wọ́n lé ìdájọ́ ẹlẹ́dùnmọ̀ rẹ̀ lọ́wọ́ lẹ́yìn bí ọdún mẹ́wàá jẹjẹ mọ̀ pé wọ́n ránṣẹ́ pè mí pé alàgbà tó jẹ́ ọ̀rẹ́ bàbá mi hun ó fẹ́ tọrọ dáríjì ẹ̀sẹ̀ ipò tí mo bá onílé ọlọ́nà nítorí èèyàn tí ọjọ́ ọ̀rẹ́ bàbá tèmi náà gbà náà áwò kò ní jẹ́ èèyàn pẹ́pẹ́ ẹ̀ ipò tí mo bá ọjẹ́ ìyá ọjẹ́ ìwé ìyá kò tó fàyè ilẹ̀ lọ nítorí náà ẹ jẹ́ kí a mọ̀ wípé ìjákulẹ̀ lè tibikíbi wá kí ni wọ́n fi ilẹ̀ ṣe ní ìsìn kí ni wọ́n fi ilé ṣe ní ìsìn olúwa ṣeun tó ẹ jẹ́ fi òtẹ́lẹ̀ tí à ń sọ yìí ohun tí mò ń wí fún wa lórí ìtàn yìí ni wípé ẹni tó ni ayé tọ́lọ́run ti rí iwájú bóyá wọ́n ti kìlọ̀ fúnfún mi àti kọ́lá náà gbà náà ṣùgbọ́n tí ọ̀rọ̀ àfẹ́ ò jẹ́ kí wọ́n gbóhùn ẹni aná sí wọn nílùú èyí ṣe ṣẹlẹ̀ ẹ oyún dé ní tòótọ́ ẹni ẹ̀ wá obi tí ohun gbogbo sọlẹ̀ sí ẹ̀jẹ̀ àdúgbò. Strange but true lábẹ́ ọmọ ike tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí báyìí ló ṣe jẹ́ o jẹ ọmọ àbúrò mọ́mì fún láyọ̀ tí ó kú yìí ó lè gbé ní ọ̀dọ̀ fún láyọ̀ ní badàgbì lọ. Ok nígbà tí owó mọ́ta ṣẹlẹ̀ òun wà pẹ̀lú wọn àbí. Ó wà pẹ̀lú wọn gbogbo everything tó ń ṣẹlẹ̀ láàrin fún mi àti ọkọ ẹ̀ Kọ́lá ni ọmọ yìí mọ gbogbo ẹ̀ tó wà àwí ẹ̀ òun náà ló jẹ́ ká rójú tó ọ̀rọ̀ pé ó ti máa ń nà ti pẹ́ kò ń ṣe first time tó máa nà tí ó máa resort sí ikú nìyí. Ní alẹ́ ọjọ́ Sunday nígbà tí àwa ń bọ̀ nílé mo mọ ibi tí àwa tó fi wá mú tó sìn
gongo to sin gba ta fi wa mu to sin ati oko mo mi mike un na lo mu omo me jeje wa fi kekere yan le fun ya mike asa saju won de le wa la wa fi silekun la fi nke o ti da gbogbo egun won le pata sile le asa park gbogbo e sa gbe bon site ni lo ba ya ni won ba de oko ya mike un na lu ya mike but ko fowo kan awon gongo la leyin o mo wa mo gba ti o tun ja leyin temi to won ti se nke mo gbodo wonu leyin sun la leyin ibo wa si ibo egbe ile wa wa ya ke iwo te yi lo si sodo mi na to wa de dawo ya wa de ma lo si odo grandma o ni gba to wa ja wo so mo de ji mo de we ni mo fi ri ibi bi ba ti o ge loju won sa yin ke kilo sele tebi ko lu won ni ale jo sunday yen won lu won loju ti e ko lu won pada ma ri won lo sade pe mark wa ni oke oju won laaro monday okay sha ma di jo monday ti hotel ni mo fi mu ra school lowo gba lo ti lo si ipise ni fi mu ra tan mo re pe nke ti da ku si le le nke ku lo le se won le se won se bi pe si kokon to se won la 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 ngba ti oju won ge ko da ku ko se kokon lo fi tijo tuesday to fi da ku si le le to fi lo sare yo pe awon re ata to ye ke yo la gangan mo lo pe ni ibi ta ti ma gaja ni fi ba mi ko won ara dugo nke ko wa o omo mi omo se ma omo mi omo yo ko no mo o mo number mo won o ba ba won wo ko ma ba won igba o na fi lo sha lo pe iya mike wa lodo iya ayo iya ayo ati ba mike lo sha sabi ma bo nke kulo sha to sin kulo sha to sin esa ye go shu won lo si hospital kan ti e ba ti ku ti pe ti pe ti pe sa ye go shu won lo si hospital sha da fi ni ke ko li gba won pe o ti je won lowo ti tele aja gbe won aso ile pada won da wa gbe won ile pada o sa treat won fun won loju o fun won ni abege ati drip o fun won de lo so fun mi nke abege 20 omi marun nitori isoju mi ni omi marun yen so ye fun oyi wa ninu ke gan bi e ti ma ti danu yi wa ninu ke nbe ka to ro nje fun won to fun won je ba lo se ri lo se leyin e o njade ni mu o nje to fun o je o njade gba mu njade pada to ba de fe wuko eje ni eje no ma wu eje lo ma po jade to ba fe fun mu eje ni atban ni ko be ti se ni njo to ba fe ku gongo yo e ni o nje gba mu ko ja yi emi ati ibode ni ko la wa le ko se nbo to tu wa le mo ya ma ke jade o ti ba ke kokon se le lẹyìn ìgbà yẹn aṣá lọ pe àwọn àdúgbò àkọ́bá àwọn àkọ́bá àwọn àmọ́kọ́ tó ṣe wọn àmọ́kọ́ tó ṣe wọn russia gbé wọn lọ sí general hospital gbàdá dé máa pè wọn lórí fóònù ọjọ́ ti gbé wọn lọ sí mọ́ṣúárì. Odo baba labe orun strange but true labe to e je nse wele bayi e ri pe itan ri aye ta ra wo yi nje o ti di meji bayi tara mi kan abi mo fa yonu ti awon eleyi ti mo wi fun ale wipe e ma je ka beru ijakule e ma je ka so pe tori ijakule ani gbiyanju mo
ninu igbiyanju idapile lede ase yori si lede ba se yori ba de ka fo go fele dumare bi idapule ba de ka gba pele dumare lo je ko ri be ka su ka si wa mo ka deju re kese ka le ba ri mu pe ninu gbogbo idapule pata igbe lori soke na o wa nbe ta ba wo fin da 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 to aja ma fi le se lo fun ti a ko yi ki eledumare ko ma pa tun ri gbogbo wa ka tun ni ipade ayo won alafia e ma wo labe orun tv o nitori wi pe ibi ti mo ero tun gbe wa deni to gbe wa deni isin nu baye baye eja baye ni o won ni fere temi teyin si apinle mo dupe lowo yin fun asiko yin ati nawo yin ati mara yin gbogbo e te n poluwo oja lori eto yi ati labele ati lori ikanni Google ati YouTube abudin to lokun o abudin to losa abuso di bai gaga na ni tomi e ni mo je ti muwo la se melu lo mo ki ku igbadun eto labe orun strange but true o digba.